bí ò bá sí ti kú ni ẹni mẹ́ta òní ò bá pera rẹ̀ lọ́lọ́run ọba. Olówó kò bá pera rẹ̀ lọ́lọ́run ọba. Olóògùn àtàtà kò bá pera rẹ̀ lọ́lọ́run ọba. Àáfàá ńlá wọn ò bá pera wọn lọ́lọ́run ọba. Ṣùgbọ́n adúpẹ́ Ọlọ́run ọba mi Èdùmàrè ó ti ṣàyànmọ́ ohun gbogbo pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀. Ọjọ́ tí kò bá polówó owó ò ní ṣiṣẹ́. Ọjọ́ tí kò bá polóògùn àtàtà pẹ̀túpẹ̀tú àkábá túdè àṣegbé àti gbogbo àwọn oògùn pàtàkì míì wọn ò ní ṣiṣẹ́ lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ọjọ́ tí kò bá pàfà ńlá ẹ̀fúùfù lẹ̀ lásán òní ò gbé tákàdá ẹ̀ lọ. Ẹ̀yà jẹ́ kágbáyé ṣe rere nítorí ọjọ́ àti sùn nítorí ikú. Bàbá mi ìbà, ìyá mi ìbà, gbogbo abiyamọ àpòjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ mo sì bà lọ́wọ́ yín. Ìbẹ̀yìn àgbààgbà tó lódùmarè kólé ayé lé lọ́wọ́ ọmọ yín ni mo jẹ́ ẹ máa yọ́nú sí mi. Ẹ̀yin lẹ ní kí n máa sọ pé mo ti fobì jẹpo. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló ń jọ́ Láwuyì. Ewé origin òní mo já lọ́wọ́ mi ọ̀tún. Ewé ọ̀wọ̀ òní mo já sọ́wọ́ mi òsì. Ẹ̀yin lẹ ní bóbìnrin bá roka afà má bẹ́. Ẹ fà mí mọ́ra kẹ́ ẹ gbé mi sẹ́yìn kẹ́ ẹ pọ̀n mí. Ẹ máa yọ́nú sí mi àtìwé àtàgbà. Tó lónìí wọ́n máa yànnàná àwọn nǹkan kan fún wa. Ìyíhun bá a ṣe ń sin òkú láyé àtijọ́. Báwo làwọn bàbá wa ṣe ń sin òkú láyé àtijọ́? Báwo ni wọ́n ṣe ń sin àwọn òkú kọ̀ọ̀kan? Kí nìdí tí ìsìnkú àwọn òkú kọ̀ọ̀kan tó fi yàtọ̀ sí àwọn míì? Gbogbo rẹ̀ òní wọ́n máa yànnàná. Ṣùgbọ́n lónìí bíi 2 sí 3 òní wọ́n mẹ́nubà. Nítorí wípé ohun tó gùn gbáà òní ọ̀rọ̀ òkú ṣíṣe nílẹ̀ Yorùbá. Torí àwọn máa sọ̀rọ̀ nípa bá a ṣe ń sìnkú àbíkú, àwọn eléré ọmọ, àwọn emèrè, àti pé báwo la ṣe ń sìnkú aláboyún nílẹ̀ Yorùbá, báwo la ṣe ń sìnkú ẹni tó bá jẹ́ abuké, báwo la ṣe ń sìnkú adẹ́tẹ̀, báwo la ṣe ń sìnkú ọba nílẹ̀ Yorùbá, báwo la ṣe ń sìnkú arúfin, báwo la ṣe ń sìnkú ẹni tí Ṣàngó pa, ẹni tó dògbé lọ àti ẹni tí Ṣàpàná pa. Gbogbo nǹkan wọ̀nyí òní wọ́n máa yànnàná sẹ́rí wípé n tó kó rọra ó pọ̀ gbáà. Fún ìdí èyí wọ́n mẹ́nuba bíi mélòó kan lónìí. Bó bá tún di ẹ̀mí ìtẹ́ bá tún ti rí mi wọ́n tún máa tẹ̀síwájú lórí àwọn tó kù. Àwáyé èkó ò sí. Yorùbá gbàgbọ́ wípé gbogbo ẹni tó bá ti wá sáyé òní ó padà sọ́dọ̀ Olódùmarè ọba tó ṣẹ̀dá wọn. Ìdí nìyí tí Yorùbá fi ní ká máa gbáyé ṣe rere. Bí òkú bá kú nílẹ̀ Yorùbá báwo ni wọ́n ṣe ń sin wọ́n? Ọ̀nà méjì òun la lè pín òkú sísin nílẹ̀ Yorùbá la lè pín sí. Ọ̀nà àkọ́kọ́ òun ni ọ̀nà tí wọ́n pè ní òkú ọ̀fọ̀. Bákan náà ọ̀nà kejì òun ni ọ̀nà tí wọ́n pè ní òkú àgbà tàbí òkú ayẹyẹ. Bí òkú bá kú nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwọn Yorùbá wò pé ó ti tó ọjọ́ orí tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ó kú, lẹ́yìn tí irú òkú bẹ́ẹ̀ bá ti kú kí wọ́n sìnkú rẹ̀ kí wọ́n sì ṣayẹyẹ ni. Ṣùgbọ́n bókú bá wá kú nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé ọ̀dọ́ ni ẹni náà, yálà ó jẹ́ ọkùnrin tàbí ó jẹ́ obìnrin, tí àwọn Yorùbá wá ń wò wípé irú ikú tó kú ó mú ìfúnra lọ́wọ́ nítorí wípé kò tí ì tó gbèdéke àkókò tí wọ́n wò wípé ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ó kú. Yorùbá wọn a máa gbé ìgbésẹ̀ tó pọ̀ lórí irúfẹ́ òkú bẹ́ẹ̀. Wọn a máa ṣe ìwádìí fínífíní lórí ikú ẹni tó kú náà. Ohun tí èyí túmọ̀ sí ni wípé àwọn Yorùbá yíhun àwọn àgbààgbà tí wọ́n mọ̀ díẹ̀ ta wọ́n ó wọlé síbi tí wọ́n bá gbé òkú yìí sí. Bí wọ́n bá ti débẹ̀ wọ́n ó pe ìṣẹ̀dá òkú yìí yóò sì dìde bá wọn sọ̀rọ̀. Tẹnu dídẹ́kọ́ kì í ṣe tètè bọ̀ọ̀lì, kì í ṣe wípé bóyá torí páńpọ́n rẹ̀ nílé. Irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣojú mi tí mo fojú ara mi rí dáadáa ni. Bí wọ́n bá pe irú òkú bẹ́ẹ̀ tí wọ́n pè jókòó, wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé irú ikú wo ló pa á. Òkú yìí fúnra rẹ̀ òun ni ó sọ wípé bó bá jẹ́ pé ikú Ọlọ́run ló pa á yóò ní ikú Ọlọ́run ni. Ó bá jẹ́ wípé àfọwọ́fà ara rẹ̀ ni, bóyá ó ṣe nǹkan kan tó yí lé lórí tàbí pé bóyá ó lọ bóbìnrin olóbìnrin lájọṣepọ̀ ó lu mọ́gùn òkú yìí ó sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ló pa á bákan náà, òkú yìí ó sọ wípé lágbájá báyìí òun ló pa òun. Tó kú yìí bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ tán wọ́n wà ní kí òkú yìí ó sùn padà. Tó bá jẹ́ pé èèyàn ló pa á, irú òkú bẹ́ẹ̀ wọ́n ò ro ni. Òkú ríró nílẹ̀ Yorùbá ohun tó kẹnú díẹ̀ ni, ohun tá a lè sọ lódidi ọjọ́ kan ni. Ṣùgbọ́n bóyá táyé rẹ̀ bá yọ lọ́jọ́ iwájú wọ́n máa sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń ró òkú nílẹ̀ Yorùbá.
ṣe rí òkú tí wọ́n bá wá rò yìí, gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú rẹ̀ láàrin ọjọ́ méje péré, àwọn náà ò ní kìjì láéláé, nítorí wípé láàrin ọjọ́ méje yìí òkú yìí yóò rí dájú wípé gbogbo wọn pátápátá òun lòún pa. Bí ọ̀rọ̀ òkú ríró bó ṣe rí nù. Ṣé wá rí tí òkú bá wá jẹ́ òkú ọ̀fọ̀ yìí, gbogbo àdúgbò òní ó kan gbẹ́rẹ́gbẹ́rẹ́ tí wọ́n máa ṣèdárò rẹ̀. Irú òkú yìí nílẹ̀ Yorùbá láyé àtijọ́ ilé òun la gbọ́ pé wọ́n máa ń sin wọ́n sí, ṣùgbọ́n òun fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ lónìí. Ó bá wá jẹ́ òkú àgbà ni, gẹ́gẹ́ bí mo ti wí, ayẹyẹ òun ni wọ́n ṣe tí wọ́n sì sin òkú náà. Nílẹ̀ Yorùbá wà ní àwọn òkú kan wà tó jẹ́ wípé bí wọ́n bá kú fún àwọn ìdí kan, bí wọ́n ṣe ń sin òkú wọn ó yàtọ̀ sí bá ṣe ń sin àwọn òkú tó kù. Fún àpẹẹrẹ, bí eléré ọmọ tàbí àwọn ẹlẹ́gbẹ́ ọmọ tàbí àbíkú bí wọ́n bá kú. Ìdí tí mo fi sọ mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀ ni wípé ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ wípé mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n lóde òní àwọn onímọ̀ ti jẹ́ kó yé wa wípé àbíkú ó yàtọ̀ gédégédé sí eléré ọmọ àti àwọn ẹlẹ́gbẹ́ ọmọ yìí, nítorí wípé àbíkú ní tirẹ̀ ó ní àwọn nǹkan tí ó máa ń fà á. Lára àwọn nǹkan tán ló máa ń fà á ni bí ẹ̀jẹ̀ ọkùnrin àti obìnrin tí wọ́n fẹ́ ara wọn tán bí ọmọ yìí, bí ẹ̀jẹ̀ wọn bá jẹ́ irúfẹ́ ẹ̀jẹ̀ kan tí wọ́n ń pè ní AS, irú àwọn méjèèjì yìí ó ṣeéṣe kí wọ́n bí ọmọ tó jẹ́ SS, torí wípé kò wá sí ohun ìtọ́jú tó pójú owó láti tọ́jú irú àwọn ọmọ bẹ́ẹ̀ láyé àtijọ́. Onírú àwọn ọmọ bẹ́ẹ̀ òní wọ́n fi ń kú tí wọ́n tún bí míì, tí wọ́n tún padà wá tí wọ́n tún bí míì. Ìdí nìyí tí wọ́n fi ń pè wọ́n ní àbíkú. Wọ́n ní kódà yàtọ̀ sí pé bóyá ẹ̀jẹ̀ yìí ó lè fà á, ní tí wọ́n tún sọ fún wa ni wípé àìrí ìtọ́jú tó péye tó ó lè fà á kí àwọn ọmọ kí wọ́n máa kú kí wọ́n máa padà, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ti sọ. Ṣùgbọ́n ṣeré eléré ọmọ ní tiwọn, àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n ní ẹgbẹ́ láti ọ̀run ni. Ìgbàgbọ́ Yorùbá ni wípé irú àwọn ọmọ bẹ́ẹ̀ bí wọ́n bá délé ayé ó ní àsìkò tí wọ́n lò tí àwọn ẹgbẹ́ ọmọ ọ̀run tí wọ́n tó fi pè wọ́n padà. Tó bá tún yá wọ́n tó padà wá, wọ́n tó kú, wọ́n tó padà sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn lọ́run. Ìdí nìyí tí àwọn bàbá wa tí wọ́n fi máa ń di nǹkan kan tí wọ́n ń pè ní ẹrù ẹgbẹ́. Èyí ò ní wípé wọ́n ṣe ètùtù fún àwọn ẹgbẹ́ ọ̀run wípé kí wọ́n jẹ́ kí ọmọ náà ò gbáyé. Ìgbàgbọ́ Yorùbá sì ní wípé bí wọ́n bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú àṣẹ Olódùmarè, irú ọmọ bẹ́ẹ̀ yóò gbáyé. Àwọn ọmọ tí wọ́n wá kà kún àbíkú láyé àtijọ́ yìí, bí wọ́n wá bí àwọn ọmọ bẹ́ẹ̀ tọmọ náà bá kú, àwọn bàbá wa náà wọn a máa dájú irúfẹ́ àwọn ọmọ bẹ́ẹ̀, nítorí wípé wọ́n gbàgbọ́ wípé ọ̀dájú ọmọ òun ni àbíkú. Lára ohun tí wọ́n máa ń fi dájú àwọn ọmọ bẹ́ẹ̀ ni pé tí irú ọmọ bẹ́ẹ̀ bá kú, wọ́n lè mú ìka ọwọ́ rẹ̀ kan kí wọ́n ó gé kí wọ́n tó lọ sin òkú ẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n lè mú ohun tó mú lẹ́nu dáadáa kí wọ́n fi ya ara irú ọmọ bẹ́ẹ̀ kí wọ́n tó lọ sin. Láwọn ibòmíì wọ́n a máa mú epo barafín tí wọ́n dà sí òkú ọmọ náà lára tí wọ́n sì dáná sí tí wọ́n sùn. Ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀rù ó ba irú ọmọ bẹ́ẹ̀ tó bá padà wáyé lẹ́ẹ̀míì kó má bàa tó padà kú. Bẹ́ẹ̀ sì rèé, a lè sọ pé èyí jẹ́rọ̀, nítorí wípé púpọ̀ nínú àwọn ọmọ náà tí wọ́n bá padà tó wọn bí, àpá irú ọmọ tí wọ́n gé lọ́wọ́ yìí wọ́n a máa rí lára ọmọ tí wọ́n bá tún bí. Bákan náà ẹ̀wẹ̀, ọmọ tí wọ́n dáná sun náà wọ́n a máa rí àpá wípé wọ́n dáná sun èèyàn, wọ́n a máa rí lára irú ọmọ bẹ́ẹ̀. Ọmọ tí wọ́n sì fi nǹkan ya lára wọ́n a máa rí àpá ohun tí wọ́n fi ya lára, wọ́n a máa rí lára ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Ìyẹn ní tàbíkú. Bákan náà ẹ̀wẹ̀, bí ọ̀dọ́ kan bá kú ní ilẹ̀ Yorùbá, mo ti sọ̀rọ̀ nípa ọ̀dọ́. Bí aláboyún fún àpẹẹrẹ, baláboyún bá kú nílẹ̀ Yorùbá kì í sin òkú aláboyún, wọn kì í sin sínú ilẹ̀. Ìdí ni wípé wọ́n gbàgbọ́ wípé èèwọ̀ ni pé kí wọ́n sin aláboyún tó ń tọ̀lẹ̀ ẹnu ẹ̀. Ọlẹ̀, ohun tí ọlẹ̀ túmọ̀ sí ni pé ọmọ tó wà nínú rẹ̀ kí wọ́n sin pẹ̀lú aláboyún tó kú náà. Fún ìdí èyí, bí aláboyún bá kú ní ilẹ̀ Yorùbá, ohun tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n pe àwọn olóró yìí ni wọ́n wá, wọ́n gba nǹkan ètùtù lọ́wọ́ ọkọ, wọ́n á máa gbé ewúrẹ́, wọ́n á máa gba àgùntàn, wọ́n á máa gba epo pupa àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ míì. Bí wọ́n á ti gba àwọn nǹkan wọ̀nyí tán, wọ́n wá gbé òkú aláboyún náà wọnú ilé. Láwọn agbègbè kan, ọ̀pọ̀ tilẹ̀ gbàgbọ́ wípé níṣe ni wọ́n máa ń la inú aláboyún náà tí wọ́n ò gbé ọmọ náà jáde. N ò sọ pé kò rí bẹ́ẹ̀ o, ó lè rí bẹ́ẹ̀ láwọn agbègbè kọ̀ọ̀kan. Ṣùgbọ́n agbègbè tèmi mọ̀ gẹ́gẹ́ bí ìwádìí tèmi ṣe, òun ni wípé bí wọ́n bá gbé aláboyún bẹ́ẹ̀ wọnú ilé, àwọn àgbààgbà tí wọ́n dára wọn lójú dáadáa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pe gbólóhùn kan. Bí wọ́n bá pe àwọn gbólóhùn wọ̀nyí, ọmọ tó wà nínú aláboyún náà yóò wálẹ̀ bí ìgbà tí èèyàn bímọ gẹ́lẹ́. Bó bá ti wá wálẹ̀, wọ́n ó gbé ọmọ yìí àti òkú aláboyún náà wọ́n ó lọ sin. Ṣé wá rí
lẹ́yìn tí wọ́n bá sin òkú yìí tán tí wọ́n ṣe gbogbo ètùtù tán ó ti parí náà nù. Kódà láwọn agbègbè kan ohun tá a gbọ́ ni wípé wọn kì í wulẹ̀ sin òkú àwọn aláboyún yìí, wọ́n ní wọ́n gbé wọn lọ sí igbó orò ni. Wọ́n wá dé inú igbó orò yìí wọ́n fi ẹ̀yìn wọn tì sí ara igi ńlá kan, ibẹ̀ òun ni wọ́n ó jẹrà sí. Bó bá wá jẹ́ pé abuké ló kú nílẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ sìnkú ẹ̀, ìlànà tí wọ́n máa ń gbà òun ni wípé wọ́n wá lọ wá ìkòkò ńlá méjì. Ṣé ẹ mọ irú àwọn ìkòkò tá a máa ń fi mu omi láyé àtijọ́ tó jẹ́ wípé wọ́n máa ń ṣe lọ́jọ́ sẹ́yìn ilẹ̀kùn nínú ilé? Irú àwọn ìkòkò ńlá yìí òun ni wọ́n lọ wá, wọ́n wá méjì rẹ̀. Bí wọ́n bá ti ra ìkòkò yìí méjì, wọ́n wá gbé òkú abuké yìí, wọ́n gbé wọnú ìkan, wọ́n wá fi ìkejì wọ́n fi dé lórí. Bí wọ́n bá ti ṣe èyí, wọ́n wá gbé òkú náà, wọ́n wá gbé lọ sínú igbó tó jìnnà réré. Bí wọ́n bá dé inú igbó yìí, wọ́n lè ṣe òkú náà lọ́jọ́ sínú egbò igi kan, tàbí kí wọ́n wá igi onípalùkà kí wọ́n gbé òkú abuké yìí kí wọ́n gbé síbẹ̀. Wọ́n wá rọra lu ìkòkò yìí, wọ́n rọra lu nídìí kí omi abuké náà kó lè máa kákalẹ̀ nígbà tó bá ti rà. Ṣé rí omi yìí àti egun abuké yìí ẹ má jẹ́ n sọ̀rọ̀ lọ́bẹ̀ ń, orí afẹ́fẹ́ la wà lásìkò yìí. Bí wọ́n ṣe ń sìnkú abuké nílẹ̀ Yorùbá ní torí wípé èèwọ̀ ni wọn ò gbọdọ̀ sin òkú abuké sínú ilẹ̀. Tó ibi ni wọ́n ti máa ṣẹnu déédéé síbí fún ti sáà yìí. Wọ́n máa mú àwọn ọ̀rọ̀ yìí, wọ́n máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan tá a máa sọ lẹ́sẹẹsẹ bí wọ́n ṣe ń sin àwọn òkú kọ̀ọ̀kan àti ìdí tí wọ́n fi ń sin wọ́n bẹ́ẹ̀. Pàápàá jùlọ òkú àwọn ọba nílẹ̀ Yorùbá, àwọn èèyàn wọn kì í fi ojú rí òkú ọba láéláé. Lẹ́yìn àwọn àgbààgbà ìjòyè ṣàǹkóṣàǹkó láàfin àti àwọn ìmùlẹ̀, àwọn awo òun nìkan òun ni wọ́n máa ń fi ojú rí òkú ọba láyé àtijọ́. Ṣé rí pé ó ti yàtọ̀ lóde òní? Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Báwo ni wọ́n ṣe ń ṣe? Ọ̀nà wo ni wọ́n ń gbé gbà? Wọ́n máa yànnàná gbogbo rẹ̀ lórí ètò yìí pẹ̀lú àṣẹ Olódùmarè. Wọ́n máa lọ fún tọ̀sẹ̀ yìí o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Bákan náà ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ YouTube page mi níbi tí mo ti ń ṣàlàyé nípa àwọn agbára àwọn baba wa láyé àtijọ́, bí wọ́n ṣe ń lò wọ́n àti bí wọ́n ṣe ń pilẹ̀ wọn. Tó orí ń fáwọn o, ẹ̀dọ̀ kì í dùn pín, òtútù kì í mẹ́ja lálẹ́ odò, ẹnìkan ìkó dídí mọ̀dẹ̀kú rọ́jú. Ayọ̀ àti àlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lónìí, òun ni ó tún máa padà bá yín bó bá dẹ̀ mí láṣẹ Olódùmarè. Ó dìgbà kan náà.